نعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الحديث وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار السلام عليكم ورحمة الله وبركاته lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tó ṣe ní ọrùn fẹ́mi àti ẹ ká wà níjókòó yìí ìjókòó oríire ìjókòó àlàyé ẹ̀sìn ìjókòó àtúnṣe nítorí wípé àdínú nọ̀síhà ẹ̀sìn wa yìí kò sí bá a ṣe pẹ́ tó nínú ẹ̀ kò sí bá a ṣe kàǹkà tó nídìí ẹ̀ níṣe látúmọ̀ ní bùkátà sí àtúnṣe lóòrèkóòrè a dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ọba subhanahu wa ta'ala tó lo àwọn ọmọ ẹ̀yà wa dáadáa àwọn àáfàá wa ní sábàbí dáadáa àgbékalẹ̀ ètò yìí àti irú ètò yìí báyìí bẹ́ẹ̀ láwọn ààyè míì náà tó ń forí sọ àfọkànsùn kan náà lérí túntún àwùjọ ṣe túntún àwọn ọ̀dọ́ ṣe àti fúnfún àwọn èèyàn ní òdodo àgbọ́yé ìtànpè ní asàlàfìyà abẹ́ ọlọ́run ọba subhanahu wa ta'ala kó mọ́dún ẹnì kọ̀ọ̀kan ní ládàá kó sì bá wa fi sínú mizanu hasanatina yawma la yanfa'u malun wala banun illa man ata allaha biqalbin salim mi ò fẹ́ pọ̀ ní kíkí àkọ́kọ́ kí n má gba iṣẹ́ mc ṣe mọ́tò mi ẹlẹ́ẹ̀kejì àjòjì ni mo tún jẹ́ nítara láàyè yìí ṣùgbọ́n onílé ni mí nítẹ̀mí ó ṣeéṣe kí n má mọ orúkọ ẹnìkọ̀ọ̀kan tí n bá wá dákọ ẹnìkan tí n dákọ ẹlòmíì ó lè fẹ́ nítumọ̀ mi mo bẹ allah subhanahu wa ta'ala gbogbo ẹ̀yin tí ọlọ́run lò ní sábàbí tí jókòó yìí tó fi wáyé báyìí ní ti náwó àti ní ti ìnára àti ní ti àdúà abẹ́ allah subhanahu wa ta'ala kó mọ́ dùn ẹnì kọ̀ọ̀kan ní ládàá o ju gbogbo ẹ̀ lọ ọba bá domi sórí yóò sàn wálẹ̀ mo kí àwọn àṣeyíkán kì í ṣe ti alimami bukhari àti muslim gbogbo àlérò alhabiban torí pé lẹ́yìn náà wọ́pọ̀ nínú ìṣesí àwọn tó ṣáájú wa anisufian athauri anisufian bunu uyaina àwa ni habib juma ana habib yusuf ọlọ́run wa ní kí èrò wọn ó jọra wọn lérí dáadáa ọlọ́run tí ó payín pọ̀ lérí dáadáa báyìí inú yín tó konú ló ń bí n tá à ń rí o bí ò bá konú o lè mọ́ gùn rége báyìí àwa bẹ ọlọ́run ọba subhanahu wa ta'ala tó ṣe ẹnì kọ̀ọ̀kan nínú yín ní èèkàn tọ́lọ́run sì payín pọ̀ lórí dáadáa ó sọ wọ́n bẹ́ẹ̀ kì í sábà ṣẹlẹ̀ abẹ́ allah subhanahu wa ta'ala èèyàn bí èṣù èṣù bí èèyàn èṣù gangan fúnra ẹ ọlọ́run mẹ́jọ kóra ẹ̀ láàrin yín
ba so toro fun yin na ko kari gugu ala papo rahmati ila arhamar rahimin abi olohun fun awon afa ti won ko wa leko a gbudo moran ti won o bere lati bi to ti bere to fi de ibi to de leni tori ko ti dopin kola ma se ba wa san won lesan daada awon to de bosal qiyama olohun ko ba fori jin won awon tan be laye olohun ko ba se won ni pele pele rahmati ya arhamar rahimin gbogbo awon ti won je eyan pataki pata gbogbo ala pataki e dakun bo kini olohun ko ba mi san lekun daada yin o nti won ni ka soro leri e onani daurul masajid wal madaris al islamia fi himayati al akhlaq ipa to ye ki masasi o ma ko e o yoruba ti mo so to ye ko ma ko bo ti le je pe masalasi ko pa yen lana sugbon nitori wi pe asiko ta wa waye la n soro lodo ki n lo yoruba yen wi pe daurul masajid ipa to ye ki awon ile ijosin wa ipa to ye koko wal madarisul islamia ati awon ile kewu ta n dale kini ipa to ye ki mejeji o ko fi himayati al akhlaq lati le daabobo iwa omoluabi lara wa lati gbin iwa omoluabi si wa lara ati lati le daabobo iwa omoluabi ninu igbesi aye wa akori oro yi o se pataki pupo tori pe yo se ni le ma ta ba re ni ti a ma n ba masalasi gbogbo ba ti ki pa wakati marun je ta wa tun ri iwa palapala lare so nla ni oda ni abi masalasi ni osise abi are ni to nlo leke yo lo leke laaro to ba ti di bainal maghrib wal isha yo tun lo halko to ba tun di weekends ki pa halko je sugbon gba ta gbe iwa re wo ari pe are ko yato semi ti o ti eleke alquran se ile eko leke yen ni o sise ni abo ni ti e nbe ni ara re nta fe so le ni yo ma ro kirika awon koko bi merin abi marun alakoko nu e o na ni al masajid masalasi kini pa re bakana al madaris al islamia ileke kina npe ni ileke ki loju se ileke ki lo ye ka ri lara eni to da ileke le tori pe bi eni ba ko ni ba se ri lopo lopo gba eyan na saba ma ri be bakana al akhlaq kina npe ni iwa omoluabi ipo wo ni iwa omoluabi ipo wo lo yan si ninu esin wa ipo wo lo yan si ninu asalafia kawo yan mo ba wa mo so salafia ni oruko ije asa ninu oro ati ninu wa agbodo mo makanatul akhlaq pataki keyan o je omoluabi keyan o si ni wa ladabi ninu manhaju salaf awon kan wa yin na ni nkan ti won fe ka se agbeyewo re lakoko innal masajid wal madaris al islamia min abrasi al muassasat at tarbawiyya ta ba n soro nipa ona ka gbogi ta fi ma tun iwa omo niyan se ta fi ma tun irori omo niyan se okan ni masalasi ati ile eko aye mejeji ti a ba lo daada o ma n sise fi ta'ziz al qiyam al akhlaqiyya lati fi iwa omoluabi rinle ninu igbesi aye wa wa taqwim inwijaji al unzumati as-sulukiyya yo si kopa
lati tun wa se lawon ibi ta ku si tori pe gbogbo apata ko se ni to pe o elomi nbe latara ibi ti won ti bi ati bi won se re atawon to barin yo lapa ninu sunna re o environmental factor awujo bi to nka luku gbe awon ti ko wa barin yo lapa ninu sunna to nka luku pepe si amma al masajid masala sita ati nkirun ile ekewu ta lo abibi ta ati keko imesin yo sise lati satunse awon kude kude ara wa ti a ba lo awon aye mejeji na bo ti to ati bo se ye kini bi ta fi pa al masajid ti a papo mo al madarisul islamia ojuse masalasi ati ile eko esin kilo de ta pa mejeji papo be zalika lima bainahuma min al'alaqati takmiliyah turbe ti a ba wo ile kew ati masalasi ibasepo aseyori ise o wa laarin mejeji ibi ti ile kew ba seku si masalasi o pare e ibi ti masalasi ba seku si o ye ki ile kew ta nlo abi halaqati ta nlo o ye ko le se aseyori atunse iwa wa to ba wa ri be ejo kaka lo wo al masjid haqiqatuhu wa makanatuhu fil islam masalasi kina npe ni al masjid bawo ni masalasi bawo lo se pataki to ipo wo ni al masjid lo wa ninu islam bolo al masjid te abawo a ri wipe ninu ede on tumo si ismun li makani sujud aye bi ta ti ma fori kale na fi mu wa masjid ala wazni maf'al bo ti le je pe kiyasan maf'al lo ye ko je sugba masjid aye bi ti a ti n fi ori kale afawa al imam az-zarkashi alayhi rahmatullah won ni kini bi ti won fi sadayan ri ifori kan le nikan lati fi so masalasi loko se bi ki se ifori kan le nikan ni nkan ti ma waye ninu se ijosin ninu masalasi won walamma kana sujud ashrafa af'ali salati li qurbi al 'abd min rabbi won nigba to se wipe ninu gbogbo se ijosin ta ma nse ninu masjid ifori kan le o na ni ise to bi ju lona teru fi ma sumo lohun ju sujudu ni won ni bi ni to bi dai pe ushtu qasmil makan minhu faqila masjid la fi wa mujade la fi pe ni masjid wa lam yaqulu marqa tori ba won ku na nbe amma as-sujud ashraf min af'ali as-salah min ruku ifori kale te ri yen ninu ise ijosin o tobi pupo o si bi pupo ninu ona te yan bi se kini o te yan fi ma sumo lo ibi mi yan ta fi npe ni masjid lodo awon afo ni ma sharia abi fil istila ti abani al masjid walo na ni kullu mawdi'in min al ardi tasihu alayhi as salah gbogbo aye ta ba ti le kin masjid na ni won pe aye na nitori pe anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni waju'i lati liyal ardu masjida anabi ni olorun ba subhanahu wa ta'ala o se gbogbo le pata o se ni bi ti mo ti le josin fo olorun o se ni masalasi ejo ka gbo yin o se gbogbo ilẹ̀ náà ni a pè ní masjid wọ́n jẹ́ ká mọ̀ wípé èyí tí wọ́n bá kọ́ albina wọ́n lòun ni à ń pè ní almasjid àmọ́ ààyè tí a ti le kírun tí wọ́n ò kọ́
awon afa ni won pe beyen ni almusalla ni won ma pe yen almuhim aye ta tin kirun na npe ni almasjid wal masajid masala si ta nso iba kan na won tun ma npe ni baitullah ma ma pe ni ile olohun lorile besi ni aye yi ni aye to lapo leju ti olohun ba si nife si ju lorile koda olohun ba ti ola re ga o se idhafa afiti masala si sodo ara re idhafa tu ijlalin wa tashrif lati le je ka mo wi pe olohun pe masala si ni ori mo ni lati le je ka mo pataki aye ta npe ni masala si bo ti wule ka ko ile kile na o heri mato ko le lola to al masjid bo ti wule ki ile ka na owo to po si to ko le ni al baraka to al masjid koda ke al masjid ko ma to ile na olohun oba ti ola re ga olohun oba si afiti masala si sodo are pe o lo ni نما القرآن الكريم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله بنا ومن أظلم ممن منع مساجد الله أن يذكر في اسمه وسعى في خرابها محل الشاهد إبتعفل لنبنك الله نوى من أظلم قسان تصابسي ممن منع مساجد الله مساجد الله الله سافجي مسألة سدواري wipe ko seni to sabosi to eni to hana awon eyan kuro ni masalasi olohun ti ojo won ma na ti o ko olohun oba nbe bakan na lai min alquran alkarim olohun oba ni innal masajida lillah idafatu ijlali wa tashrif eleyi nso ola ati ipo ati ajulo to nbe fun almasjid rawa abdurrazzaq في مصنفه بسنده عن عمرو بن ميمون عفوا عبد الرزاق بن مصنف وقبا أرأي ولد عفوا عمرو بن ميمون عليه رحمة الله وأنا أدركت أصحاب محمد صلى الله عليه وسلم يقولون ولا وبا وصحابه تقبا لا عفوا أتوان سرعي تابعي لهم wọ́n láwọn bá wọn sàádé tó pọ̀ láyé táwọn sì máa gbọ́ lẹ́nu wọn tí wọ́n máa ń sọ wípé innal masajida buyutullah pé masaasi o ilé ọlọ́run masaasi o ilé ọlọ́run so léè tó túmọ̀ sí wípé tá a bá ń sọ wípé ilé ọlọ́run masalasi àjàyò pa kelmatun ma'thuratun salafiya gbólóhùn tá a bá lẹ́nu àwọn sálàfù ni ká máa pe masalasi ni بيت الله أفوى أبو هريرة رضي الله تعالى عنه قال أنك بعيون سوا ونقال رسول الله صلى الله عليه وسلم ودش الله وبن أحب البلاد إلى الله مساجدها نبو بويل بطا آيتي الله نفسجو ونا نبتبقى مساسي وعبقد البلاد إلى الله أسواقها آيتي الله وبقر راجو ọlọ́run ọba ò kàkún rárá òun náà ni gbogbo ààyè tán bá tẹ ọjà dó síbẹ̀ ọlọ́run ọba kórè rẹ ntẹ́bẹ̀ ẹ jẹ́ ká gbọ́nyìn rẹ o kọ́ máa di pé òní lọ ṣọ́ọ̀bù mọ́ o tó bá dọ̀la kọ́ máa di pé bóòní ẹjẹ́ wa lọ mọ́ ẹjọ́ kò ní mọ́sáàsì àáfà ẹ̀ lọ ṣọ́ọ̀bù ni àní wọ́n ní abugodu bilad ilọ̀lọ́ aṣọ àkùhà gbogbo àwọn nǹkan yẹn àwọn olùmọ̀ẹ̀sí ti ṣàlàyé ẹ̀ má dààmú fún ẹ báyẹn má gbé lórí àgbọ́yé ẹ lọ bóòrò kí làwọn àáfàá sọ lórí ẹ ìtumọ̀ rẹ̀ ni wípé bùkátà béèrè fún ká lọ sọ́jà bùkátà ò béèrè fún ó béèrè fún wà dọ̀rúra tú wà làájà tú tó kọ́dàrú bí kọ́dàrú ha náà ni bùkátà ta ni lọ́jà mo fẹ́ lọ ra nǹkan tó o bá ti ra tó rà má bọ̀ ló mo fẹ́ lọ tajà bọ́ bá ti tajà rẹ tán ètò ọ̀fẹ́ ma bọ̀ nlé ọjà kìí ṣe ibi téèyàn ti lọ máa ń najú kán wá bí yàn lérè pé ìgbà ń lọ mò ń lọ ọjà kí lè fẹ́ lọ ṣe mo kàn fẹ́ lọ ọjà là ọjà ò sí fún yẹn so ìtumọ̀
ọ̀rọ̀ yìí ni wal masajid mọ́ṣáláṣí tẹ̀ rí yẹn fi ahadi salaf lásìkò àwọn salaf kanat manaratin tudhi'u dunya wa tuslihu almujtama'at ààyè kan ni tó tàn mọ́lẹ̀ ibẹ̀ ni mọ́lẹ̀ ti jáde sí gbogbo ayé láti inú mọ́ṣáláṣí ó tún àwùjọ ṣe wọ̀tò kọ́rìjù rìjáàlì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kanrin kanrin tán táyé ṣe mọ́ṣáláṣí lórí wọn o wọ̀tò rọ́bìl ajíàlì mọ́ṣáláṣí ló sọ àwọn akọni èèyàn nínú ìran ọmọnìyàn ló sọ wọ́n dẹni pàtàkì láwùjọ wọ̀tò sàwídù òǹbìlgìdá ìròhí wàzábìl ìmáàni mọ́ṣáláṣí ló gbin ìmáàni sẹ́ni àwọn èèyàn bákan náà ló sì fún wọn ní al-akhlaqul hamida ìwà ọmọlúàbí wa simatil farida ìwà téèyàn máa ń rí lára èèyàn tá a fi sọ wípé kò lè má rí bẹ́ẹ̀ akírun ni ìmọ̀ lọ mọ́ṣáláṣí bó ṣe rí lánàá nìyẹn àmọ́jọ mẹ́ẹ̀já bira wa lérò lẹ́ni sórí bẹ́ẹ̀ mọ́ ní tá a fẹ́ pera wa sí nìyẹn ọ̀nà tí ó fi padà sí bó ṣe rí lánàá òun nípa kíkọ́ wa níwọ̀n ọmọlúàbí káwọn èèyàn ó máa tọ́ka sí wa wípé ẹ̀mọ̀ pa kírun ni ẹ̀mọ̀ pa ọmọ ilé kéwù ni ẹ̀já dá padà kámọ̀dé wọn ó sọ wá lóòkan tí kìí ṣe tiwa ká sì mọ́ sọ àwọn ṣááírù dín lórúkọ tí ọlọ́run ọba ò sọ ẹ̀yìn nípa mọ́ṣáláṣí wa amúlù madaris islamiyya amúlù madaris bàbá sọ̀rọ̀ nípa ilé kéwù ilé ike náà ní ààyè tá a ti máa ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ṣùgbọ́n níbẹ̀rẹ̀ islam ǹjẹ́ mọ́ṣáláṣí ń bẹ lọ́tọ̀ ilé ike ń bẹ lọ́tọ̀ bí n tó dájú náà ni wípé a sọ pé là mọ́ṣáláṣí náà ló ń ṣiṣẹ́ ilé ike láti ìpìlẹ̀ wá lásìkò ànábì sallallahu alayhi wa sallam kánábì ò tó dárẹ̀ láyé mọ́ṣáláṣí mẹ́sàn-án ló wà ní madina bẹ́sẹ̀ sáwọn náà àwọn èèyàn kẹ́kọ̀ọ́ ẹ̀sìn níbẹ̀ bẹ́ẹ̀ náà nígbà tá nabi sallallahu alayhi wa sallam lọ tán mọ́ṣáláṣí náà ni madaris ibẹ̀ náà làwọn èèyàn ti ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn ṣùgbọ́n gbà tó yá gbà tó di al-qarnu thamin sẹ́ńtúrì kẹjọ ní kurutuba àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé kéwù sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí wọ́n àtàṣe mọ́ mọ́ṣáláṣí àwọn èèyàn ọmọ kéwù nílé kéwù wọ́n ọmọ kírun nínú mọ́ṣáláṣí báyìí ni ìròrí ká máa dálé kéwù lẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí ní di ohun tó ń fọ́ká náà nìyẹn àmọ́ a ò lè fi gbogbo ẹni sọ pé kò sí ilé kéwù yàtọ̀ sí mọ́ṣáláṣí lásìkò ànábì sallallahu alayhi wa sallam torí pé ibi táwọn ẹbí ti kọ́kọ́ ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ kó tó kan mọ́ṣáláṣí ilé kéwù ni darul arkam bunul arkam ànábì yan ààyè kan láàyò láti máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn kó tiẹ̀ tó kọ̀rọ̀ pé a kọ́ èèyàn lẹ́kọ̀ọ́ nínú mọ́ṣáláṣí àwọn olùmọ́sọ wípé n tó fà á ni wípé ànábì ò bá máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nínú haram nínú kaaba àmọ́ ìgbàláàyè ò lè sí fún nígbà náà dáwà islam kò tí ì dátẹ́wọ́ gbà lànàbí fi yan darul arkam ó yan ó ṣàlẹ́ṣà láti mọ ọmọ àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan ní kẹ́lẹ́kẹ́lẹ́ láti mọ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ńbẹ ìbáṣepé ààyè gbanú mọ́ṣáláṣí ni wọ́n nínú mọ́ṣáláṣí ni ó ṣe kíni o ni ò bá lò bákan náà àìnú àwọn sọ̀hábà tí wọ́n ní ilé kéwù nínú ilé wọn yàtọ̀ sí mọ́ṣáláṣí gẹ́gẹ́ bí afọ abdullahi ibn ju gbogbo ẹ lọ àti mọ́ṣáláṣí àti ilé kéwù méjèèjì náà ni wọ́n ó ṣiṣẹ́ papọ̀ láti lè gbin ìwà ọmọlúàbí sí wa lára àti láti dáàbò bo ìwà ọmọlúàbí ní ara ẹnìkọ̀ọ̀kan wa wal akhlaq kí ló ń pè ní ìwà ọmọlúàbí àwọn àfáà wọ́n mójútó akhlaq púpọ̀ wọ́n sì fún ní orúkọ tó pọ̀ nínú ìmọ̀ ẹ̀sìn wa sì nìyí bí nǹkan bá ṣe pàtàkì tó lóko rẹ̀ fi máa ń pọ̀
مكارم الأخلاق وملوح الأدب كان الأدب المروءة وملوح بس لا كونه سلا يتو توما سويبي يبتي وا توا نينوسين وا كيش ككيرو نبامين ب إسلام يكبر نخلق نبامين ب يكبر نأدب igba mi nbe yo pe ni murua la fi ni pe ni ede larubawa to ba ni al akhlaq jamu al khuluq aw al khuluq bidom lam aw bisukunha lam ya le gba sukun o le je khuluq o de le je khuluq meje jina lo wole awon la ba je ka mo pe nton pe ni al khuluq هو اسم لسجية الإنسان وطبيعته التي خلق عليها أما أن خلق منك الوادام تنبلاري نما أن خلق سبالي تعبس عليري ألمي أتا يوادام نك تربين تنبو نيوا أنا مجي لبسي يوا كان بي pepe khulu konji billion adamani loto imi si nbe to se wi pe muktasabun ti sadame eyan ama eyan na le kon latara awon te yan ba rin mo lore kan to yawo je mi no yawo mo lore kan to mi ladabi ti ba nbagbalagba soro je mi no ko lara re imamu wa bi won se ma nwuwa je mi no ko latara won abala keji ti muktasabu iktisabi o se pataki pupo tori pe bawo jo se ri leni khuluqu jibili fitri ko wopo ma baba gun o da bere ta se po mo tara da awudo ta nbe ko pepe dada nta nri ko ko wa ni dada afika wa no gbara wa lati so pe tulasi omi na fe se dada mo de fe ni wo mo lo anabi muhammad sallallahu alaihi wa alihi wa sallam anabi so fo kan awon sahabi sahaba anabi inna fika khullatayn yuhibbuhuma allah anabi ni wa meji kan be la re olorun oba ni fe si wa meji na won ni kini wa meji ohun anabi ni al hilmu wal ana oni farabale o si man se pele pele qala ya rasulullah sabe wa ni ro ojise olorun ipe ana atakhallafu bihima amallahu jabalani alayhima sabe wa bere pele ojise olorun iwa to ni mo ni se atakhallaku bihima je ba se mo ni ilmu tasrif wa hadha tafa'ala ahyanan يفيد التكلف اتخلق بهما الى جيش الله سي وانيه كي سي وامي سبحان مو لا برا مي لورن لاتي ري بي مي ام الله جبلني عليهما ابي بولون سي دامي ني قال رسول الله صلى الله عليه وسلم بل الله جبلك عليهما انا بني بولون سي داوني ادامامي وامي لارا ري sabi yen wa ni alhamdulillahi alladhi jabalani ala khullatayn yuhibbuhuma allah wa rasuluhu wa dupe lodo olorun ari mu jade ninu hadithu wi pe meji ni wa ikan be to jadama ikan sin be to se wi pe a tu la si ara wa ni pe a o ye ki wo nu ojo mo lu abi eyin e be ni leri o ye kan yin o mu daada na eyin wa lawujo daada bayi ko wa se pa idale yo mo iktisabi eyan na ma tulasi emi are yan lati bo ni re obinrin ma tulasi emi e lati le se sorry foko obinrin mi nba ko bi se ka ko ma se ati ba to ti wa le ba be ni baba re ni o pada be ninu ile to ko yo ma yan abe lodi ama igba to ti wole oko train emi are lati le se sorry
awon iwa ta fe soro lori e eyi to poju to basiko wa imu ni wipe e je ka train mi ara wa lati je ni daada awon adama ninu iwa daada o nbe o ko wopo na lawojo wa leni abi Allah subhanahu wa ta'ala ko ma je sanu wa nibi iwa daada na lati fi je yan pataki leyan fi ma ni yi laye koda ni waju olohun الإمام الشافعي عليه رحمة الله وأن الناس يجمعهم شمل وبينهما في العلم فارق وفي الآداب والحسب وأن يقول لك أنا أقول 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 ayato sirawa awon lumesi won je ka ma pataki nkan pe ni iwo maluwa ti aba wonu alquran la to kedele pe ko lohun o fi nkan kan royin anabi san bayi iwa ni jama ja burawa lere ta ba nsoro nipa imo ta lo tun imo ta anabi sallallahu alaihi wasallam jama se nbe ko si sibe sibe olohun tun so pe wa ko rabbi zidni ilma tuma be olohun ki mama lekun sin ni ko ito ama nigba to di bi oro iwa omo lu abi olohun wa innaka la ala khuluqun ahu ba ta ba ni ka soro iwa omo lu abi ire anabi awon olohun a kan da o leri e ni pe ke yin oniware gbogbo aye omo to anabi sallallahu alaihi wasallam ama to anabi leyin afawa ibn al-qayyim rahimahullah awon je ka mo wi pe ntan pe ni iwa daada khuluq al-khuluq wala na tun al-adab wala kakana ni mejeji wala tori pe al-adab isti'malu al-khuluq al-jamil al-adab huwa isti'malu al-khuluq al-jamil afawa ibn al-qayyim wani ntan pe ni keyin oni ladabi ma ni keyin ni wadada woni kankana ni mejeji o lo fa ti afawa abdullah ibn mubarak rahimahullah woni man tahawa na bil adab uqiba bi hirman sunan gbogbo eni kani ti o ba ti ni ladabi lara e lo ma kesi ti e yo ba ni ladabi lara afa abdullah ibn mubarak woni sunna o le ye oke babu hirimani sunan sunna nabi sallallahu alaihi wasallam ko le si lara eni yen koda ko ma tan yen je pelu sisan olohun ti o ba ti ni ladabi lara olohun o je niya pelu pe sunna o ni sinu igbesi aye wa man tahawa na bi sunan oke babu hirimani faraid gbogbo eni kani to ba ti n fowo yepere mu sunna e lo ma woro awon eni be ọ̀ràn ayan atọ́lọ́hun kì í rọrùn fún wọn ẹ ra àwọn èèyàn mi wọn mọ kọ̀ǹpìlẹ̀ tẹ̀bí súnmọ̀ ni ṣé tẹ̀yìn ọba ṣe ṣèyàn ọwọ́ náà ni ẹ lọ́mọ owó àwọn tá a bá ń sọ bẹ́ẹ̀ èyí tó jọ̀ràn ayan gan wọn ò ní lè máa ṣe. lẹ́yìn ìgbà náà oníwà mẹ́ta ha wà ní abúlé faroid ọ̀kẹ́ bá bẹ hẹ́rì máa ní lẹ́mọ àrùfà gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí tó bá ń fojú rẹ́ẹ̀nà àwọn tó jọ̀ràn ayan nínú ẹ̀sìn ó dájú pọ̀ ni ò lè mọ ọlọ́run ibo ni afa abdullah ibn mubarak ti bere oro latara al adab al khuluq al jamil ti wa daada ba ti sonu mayan lowo in to po lo sonu mayan lowo ninu esan olohun ibo al qur'an e ma ri bolon se nro ya nabi fa bima rahmatin min rabbika linta lahum walau kunta fazzan ghalib al qalb lam faddu min hawlik waghfir janahaka liman ittaba'aka min al mu'minin ati be be lo olohun samaru ya nabi pelu iwa daada pelu iwa maluabi ninu alquran dawa afa kan bi so pe alquran la to kedele ba ba da si ona meta ona meji oni iwa maluabi ko ninu gbogbo message to anu alquran idaka to ku oro gbagbo igbagbo na si ni yi iwa daada ona ni samaratu aliman billah bẹ́ẹ̀ balẹ̀ yẹn nígbàgbọ́ nínú ọlọ́run
iwa eyan na ni gbagbo fe tuse al adab ma Allah bawo ni wa yen se gbudo sisi Allah so yen tun mo spe ta ba wo gbe esin wa latoke gan bi oni wi pe esin wa latoke dele iwo mo lu abi na lo fe ko wa olorun ba Allah subhanahu wa ta'ala umba nabi wa muhammad sallallahu alaihi wasallam soro nipa ke eyan o ni ladabi si oni to yan keko lodo re afa nabi muhammad sallallahu alaihi wasallam o na ni malaku jibril abeko subata ba ni ka wo nipo lo la la julo anabi ju malaku jibril indallah amasibe sibe ko sibi judu se to eni ba ko ni lo ga eyan oga re to ko afa re ko ni degree gan lowo ama iwo professor ni leni bo ti wo le ko ri o ra re nle fe ni to ko turu bala nlo ni sababi lati je ko je en to je leni iye e se wi pe oro asa esin ni iye e se powo esin lasan sunna ni anabi sallallahu alaihi wa alihi wa sallam anabi ji omo ke o malaku jibril alayhi salam olohun wa so fa nabi sallallahu alaihi wasallam wi pe ah eko ba se ke lodo afeyan la tuharrik bihi lisanaka lita'jala bi inna alayna jam'ahu wa qur'ana fa idha qara'nahu fattabi' qur'ana thumma inna alayna bayana la yami الله ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحي وقل رب زدني علما الله قال نبي ساكي سبي جكي ألا أبا جبريل وقبا أبتا كي ونو توقي أيما يو سجو صلى بي جبريل باتين كي قرآن يفو جو ما أقبي ديلا كوتو ما أقبا لنوي ما أقبا ماني لن أكو كنية أكو كنية bẹ́ẹ̀ ṣe bá ẹni tí ń kọ́ ọ̀yàn lẹ́kọ̀ọ́ lò bẹ́ẹ̀ sì ni malaku jibril alayhi salatu wa salam kò tó anabi wa muhammad sallallahu alayhi wa salam kò tó ní ipò ìwọ ọmọlúàbí ààyè tó wà nínú islam kódà nínú ohun tí máa gbé èèyàn ga púpọ̀ níwájú ọlọ́run ìwọ ọmọlúàbí jẹ́ kan èyí ò nípò orúkọ tó dá aláyé níwájú ọlọ́run èyí ò dẹ̀ tún ní àgbéga níwájú allah subhanahu wa ta'ala nínú hadisi yawa aisha kọlọ́run kó bá yọnu sí wọn wọn ni kọ́lá rasulillah sallallahu alayhi wa sallam ojúṣe ọlọ́run tí ká fi gọlọ́n bá ń bẹ fún sọ wípé innal mu'mina la yudriku bi husni khulqihi darajata sa'imil qa'imi látara ìwà dáadáa tí mùsùlùmí bá ní yóò sì dé ipò ẹni tí fi gbogbo ọ̀sán gbààwẹ̀ kódà kó mọ́ gbà kó mọ́ gbààwẹ̀ náfìlà yóò dé ipò ẹni tí máa fi gbogbo òru jíyan náfìlà kódà kó ṣe pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní máa ṣe kìyàmù lẹ̀ ṣùgbọ́n látara ìwà dáadáa tó ní ọlọ́run yóò retí ẹ̀ sí lẹ́vù àwọn ènìyàn so ìdí yẹn tá a fi rí pé lónìí èmi máa ń kíyèsí àwọn nǹkan kọ̀ọ̀kan àwọn àgbàlagbà mi ń bẹ wọ́n lè má kà sọ́yìn buhari kódà wọ́n lè má gba àwọn kankan yé nínú sunan àmọ́ ọlọ́run jogún wà dáadáa fún un ẹ wàá máa rí bọ́lá ó sì máa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ tún rí àtúbọ̀tá wọn kódà ẹ lòmí ìtẹ́ ẹ̀rọ onú péjọba fẹ́ dá ẹ̀ láyé ó ṣe láìláha ìlàlá ẹ wàá máa wò pé irun pọn bàbá yóò ṣe kó dàbí àmọ́ nípa ìwọ ọmọlúàbí nípa tuntun ẹbí ṣe nípa tuntun mọ́sáàsì ṣe nípa tuntun tó ti bàjẹ́ ṣe kò sẹ́ni tó gbọ́ wájú wọn ń bẹ̀ sọ àwọn ẹ̀kọ́ tó pọ̀ wà ń bẹ̀ ẹ mọ́ jẹ́ àfojú kan rìn ẹ jẹ́ àfojú méjèèjì rìn bá a ṣe ní àkọlé kan ìmọ̀ ẹ̀sìn ẹ jẹ́ káwọn ìmọ̀ ẹ̀sìn yẹn kó jẹ́ sábà bíi dídá ìwà wa ọkọ nínú ilé kíyàwó rẹ náà lè jẹ́rìí pé àtijọ́ tá a fọ́ àti ń lọ alcohol àtijọ́ tí wọ́n ti ń lọ lé kéwú ìwà wọn yàtọ̀ kí ọkọ náà lè máa jẹ́rìí pé látijọ́ tí ìyàwó mi ti ń lọ alcohol báyìí tí ń lọ masjid tí ń lọ sí madrasa ìwà rẹ ti yí padà bó ṣe yẹ kó rí nìyẹn tí ò bá rí bẹ́ẹ̀
وعن ابي هريره رضي الله تعالى عنه قال قال يا رسول الله وبي لو شلا محمد صلى الله عليه وسلم وان فلانه تصوم النهار وتصوم الليل وان ارامي كان به او ما غباو gbogbo osan gbogbo oru lo ma jiyan na fila oru wa tuzi jiranaha ama o ni se sikan gbogbo aladugo na ma complain nipa oro buruku o n bele mo ko la hu ya fi nar anabi o ti je kesi won pe anabi ni obirin ye omo na ni sallallahu alaihi wasallam anabi o consider pe o ma yan na fila loru ima se tore anu ima la anabi ni ya fi nar a ri gboye nbe be ni pe sin wa igan ko si nkan kan to fe so wa daju pe kasa ni wa dara lo yunu tanki o fe bi wa dada ni inna sala tanha anil fakhshahi wal munkar awe ta ngba na o fe ko wa ni janu ni bi baje gbogbo atakalifu shar'iyya o lo n fori so kada ni bi balo pelu omo lakeji kada ni wa kada ni se si bakana anabi muhammad sallallahu alaihi wasallam ninu hadith afawa abdullah ibn umar qala an qaba ayun sunwa wan al mu'min so ya de hadith ti mo be kai mo fe gbogbo oro nu si ti a ba le ronu si ti a ba de le gbiyanju ka ma lo in ta ma ri tu se ti o pe dun ti o ma ba ti o lo latara wa anabini al mu'minu alladhi yukhalitu an-nasa wa yasbiru ala adahum afdal min al mu'mini alladhi la yukhalitu an-nasa wa la yasbiru ala adahum anabi sallallahu alaihi wasallam anabini mu'mini to ba ma n fararu awon eyan to ma n ba awon eyan se to de ma n se suru lori awon ipalara ti ri lodo awon eyan ko tori wi pe la ma rin gumi la ma rin semi ko tori e pa won ti o tun ko awon eyan mara o n ko awon eyan mara o n ko awon eyan mara anabi ni afdal iru mu'mini be o lola ju mu'mini to se pe la yukhalitu an-nas ki ba yan se wa la yasbiru ala adahum o mo ye de se suru bí wọn bá gùn báyìí lójú ẹsẹ yọ wọn padà anabi ni ẹni àkọkọ lóore ju ẹni kejì yẹn lọ mo fẹ ká wo practical application hadith láwùjọ wa lẹni jẹmọ anabi sọ wípé alimumini lẹni yukhalitu an-nas kò wá dákẹ ó ní wà yasbiru ala adá ìtumọ̀ ẹ ni pé kò sí bí mukhalatu an-nas bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe àwọn yóò gùn yàn yóò ṣẹlẹ̀ wọ́n lè gún ọ kódà nínú ẹ̀sìn wọ́n lè gún ọ níbi kan fara ní ọ yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wà yasbiru ala adá ṣùgbọ́n èèyàn máa ń ṣe sòrò anabi ni wo ẹni tó bá rí báyẹn afdal ẹni yẹn lóore júmọ̀ mímí kóńkó jábele lọ́gbọ́n àwọn ṣèkì tẹ́ ń wò yẹn níbo bọ́ba wọ́n wọ́n dànù náà a máa wọ́ rẹ̀ kọ́ rẹ̀ ni ai wọta kọta ṣé wọn gan pé kò sẹ́ni tó pè wọ́lá nínú àwọn àṣìṣe kan tọ́pọ̀lọpọ̀ wa máa kó sínú ẹ̀ mo fẹ́ ká dì í mú gbogbo ẹnikẹ́ni tó lọ́n ń bá fi hàn nínú onímọ̀ nídìí súnà tó bá yẹ pé àwọn tó pọ̀ lẹ́yìn rẹ àwọn tó máa èlé ẹ ló pọ̀ jù ó padà ṣubú tí ó sáwọn ẹtù lábùlẹ̀ ẹ̀yìn jáde gbogbo sheikh òde tá a lọ lánàá hadithi tẹ ẹ lò yẹn hadithi dọ̀ọ́ífù ni ó wà ní sílẹ̀sílẹ̀tù dọ̀ọ́ífà ẹgbẹ́ gbogbo àpò ìṣe téèyàn bá nírú wọn báyẹn olúwa ẹ̀ sọ tó bá yẹ kódù àwọn tí ń tẹ̀lé ọlẹ́yìn kiri ẹ̀gbọ́n àkìrá ọkùnmọ́lá àyà ọkùnmọ́lá àìfọwọ́lẹ́nu ó ti sọnù tán ò ní mà kankan àfi kẹ́yìn ó so sùúrù ó rí ìgúnnilára látọ̀dọ̀ àwọn èèyàn wọ́n yẹn sùúrù ala adahun ìyẹn ló fi rí wọn tún ṣe tó bá ṣe sùúrù pẹ̀lú wọn bàbá wa kan ní máa sọ̀rọ̀ kan ó ní táyé bá sọ pé mi ìrònú ẹnì kejì náà ẹ̀ẹ́dẹ́gbẹ́ sáfà yìí a èèyàn rè ni wọn
won tun lo pade elomi nbo mi won se ni ba le nso eyan re ni won ni o lo kiesi gbogbo awon ti won ni eni re ni ohun won ti te won ma le ri ti won re ti ko binu to binu ma so conclude ban re ni o ma ni ogo to ba yen won ni gbe olorun re afi ka ti gun olodoru to lo soro won ti lala se re to dake awon wa ma re ti ko ye ko binu o binu won wa conclude go emire la fai wa yasbiru ala adhan keyo se suru pelu n tawon eyan fi ngun yan lara keyo se suru iru omo mini be afdal iru omo mini be lore o da lodo olohun min alladhi la yukhalitu an-nasa je ni ti ba won yan se lo wala yasbiru ala adhan afa mi be to ba salama masala sibai o fe wonu le ene kan be sheikh ejo mo ni be ro ni ah o ma go kini mo se sa o tun go si bere yen be ko ye mi ni ayi mo kan re lo tun fi han yen o de ma bi mo ori o pe ah enyo ma ti ma se mo o fe bere bere si o ran ko mo ni lada bi o possible ko mo mo bi o se bere suma ko fin to buru nigba te eyan ti ma bo se ya ko mo bere o eyan o kan o da won bere re yen o wa ni to ba digba mi bayi ni ko se se kini o so jazakumullahu khair khalas suma gba to ti lala si e to ti yaka yaka ni jo mi yo ni eja ti ba ni bere e ba mi wa afa mi mi ki mi no ma ke oni suma mi se ni yo pere sofi e lo mi eyan la lo na sugbọn to fẹ bere yẹ ko ye ni sugbọn ko wa useless e o lo mo ro yen pataki lohun na laye ohun na ko si se ni to ye ko ni te ri gba to to afa tolorun ba le so fa nabi sallallahu alaihi wa alihi wasallam wa waqfid janahaka liman ittaba'aka min almu'minin ala ni nabi sallallahu alaihi wasallam re ye apa re nle fa won mu'mini tan temi o rẹ̀ rẹ̀ lọ fún wọn gbogbo àwọn nǹkan yìí ó ń júwe ń tán pè ní ìwà ọmọlúàbí bó ṣe pàtàkì tó nínú ẹ̀sìn al-islam kí wá ni àlákọ̀ ìbáṣepọ̀ tó ń bẹ láàrin ìwà ọmọlúàbí àti masjid àti ilé-ìkẹ́ kí ló dáa fi papọ̀ nítorí pé gàlíbàn yúnsàbù alùkúlùkùlùjẹmí ìlàtọ́là bìlẹ́ẹ̀l wa ila al-masajid wa ila al-ulama wa ila tullab al-ilm lopolopo gba aye ma safiti wa daada sare mi ti lo masalasi sare mi ti lo leke e ri tawon yo so be o si lo kirun to pa ni o kirun won ni so be won ki le fe ko se tele en ti o kirun sugbon yan ma lo masjid won be o si lo masasi ìyẹn túmọ̀ sí pé a ẹ̀spẹ́ẹ̀tì irú wà báyẹn lára rẹ̀ àbí ká ní pé bẹ́ẹ̀ ó sì ń lọ lóòkéwú ìtumọ̀ ẹ̀ ni wípé a ẹ̀spẹ́ẹ̀tì irú wà báyẹn lára rẹ̀ lápèjúwe nínú ilé ọmọ kan lọ lóòkéwú ọmọ kan lọ skul kọ lọ lóòkéwú wọ́n wá sùn wọn ò lọ kírun àsùnbà bàbá wa wọlé ta ni wọ́n sọ wípé ìwọ ò lọ kírun bẹ́ẹ̀ ó sì ń lọ lóòkéwú ẹnì kejì wọn iwọ ọ lọ kírun ọ yà máa lọ kírun wọn ò ní sọgbẹ bẹẹ o sì ń lọ skul rárá abẹ́ ìkẹ́ ìfìdí mọ̀ sọ wọn ò lè sọ pé bẹẹ o sì ń lọ skul wọn yà ní kó lọ kírun ṣùgbọ́n yìí ti ń lọ ilé kéwìyàn tá a bá ní kó lọ kírun táwọn ní bẹẹ o sì ń lọ sí ilé kéwìyàn ìyẹn túmọ̀ sí wípé gbogbo àwọn dáadáa ládàbí ẹ̀sìn wọn máa ń ṣàkólé ká máa ń expect ẹ látẹ̀rẹ̀ ẹni tí ń lọ ilé kéwìyàn látẹ̀rẹ̀ ìdí nìyí tó fi jẹ́ pé àkórí ọ̀rọ̀ wa yìí ó forí sọ ipa tí mọ́sálásí àti ilé kí ó fẹ́ kó láti gbin ìwọ ọmọlúàbí sí wa lára al-imam malik rahimahullah wọ́n bèrè lọ́wọ́ rẹ̀ wípé ọwọ́ ta lèyàn ti lè lọ́ máa kéwú su'ila malik ibn anas rahimahullah ayyukhadhu al-ilmu amman laysa lahu talabun wala mujalasa qala la imam malik wọn bi léèrè wípé
ta le lo keun lodo eni to se wi pe a kan ri pe le kan na lo da fa a mo gba tin keun a mo afa re a mo eni to lazama e gbo kini ye a mo igba tin keun a mo keun to ke gan a si mo eni to to so mo ninu awon afa nja le lo mo ke lodo re eni yen mo malik zakulla bi ka mo ke lodo ko da ko mo ke ju bo ni tori wi pe die le yan ma ko ninu tin bo ninu tira eyi to po le yan ma ko pelu ke yin o ba afa eyan lo eyan ba rin ajo eyan wa pelu e gbogbo gba afa wa yahya ibn yahya an-naisaburi alayhi rahmatullah wọ́n jọ kanú àwọn ọmọ kéwù mọ́ malik wọ́n wá lọ sí madina wọ́n lọ kéwù lọ́dọ̀ mọ́ malik wọ́n ti wá parí tí àtà lọ ké lọ́dọ̀ imam malik wà máka sàsánà wọ́n tún wá dúró fún ìlú ọdún kan lọ́dọ̀ mọ́ malik àwọn ìwà ń bi wọ́n lóòrè wípé ẹ nílò ni òní kúntù mustafida lè ṣàmà ìlùhì ó ní tí mò ń ṣe kì í ṣe pé kéwù mo kàn sáà ń wo imam malik mo n sọ iwa rẹ ṣama ili yi ae kulku yi wasimti yi wahadi yi mo n wo imam malik mo obi se n ṣe mo obi se n sọrọ mo obi se approach presentation mo n wo lara imam malik eyi ti mo tun fọdun kan ti mo fi n ṣe niyẹn awọn nkan yẹn la fi maa fa to le jẹ alimurabi to le jẹ rabbani social media internet ó ti ba nǹkan jẹ́ ẹni tí ò pàṣẹ tẹ́bí àfa lọ́dọ̀ àfa kankan tí kò gba rírè tó dá alkọ̀ọ́lẹ̀ tó dá ilé kéwú lẹ̀ aṣọ ilé kéwú di skul ẹni tó bùkátà kí wọ́n rò ó ẹni tí ò ní experience kankan fatuwa tó o fọ́mọ o dalẹ́rú ọmọ padà wàá bọ̀ pé dáàdì mi máa ti lé mi kó o nu ilé ẹ kò mí wà á máa sun mọ́sálásí ìwọ náà ti da òtijọ́ kanú àwọn alùsùfà náà ni wọ́n gbẹ́ náà wọ́n sáláfù wa ta ó dàárọ̀ ọ̀fẹ́ jẹun ọ̀nà náfàkọ̀ rẹ̀ sọ̀rọ̀ èèyàn lé mi lórí mo ti ní ọmọ sun mọ́sálásí hadi musiba experience kò síbi tá a ti ṣe a kàn ń tara wa jẹ mi in the field of medicine ifu nípa judiciary kẹ́yìn ó ṣe law kó o ní first class ní university ọ padà tún lọ sí law school àbí ẹ̀kọ́ ọ̀dọ́ mọ́ kó o tó di barista ká tó kọ́ọ̀lù ẹ tó bá a lẹ́yìn ìgbà tó o bá wá lọ ọbẹ̀ yẹn ibẹ̀ yẹn ló ti fẹ́ lọ kọ́bọ̀ olóṣèlú interpreti constitution kọ́mọ́ méjì tó bá tẹ̀léra wọn kí ló túmọ̀ sí nínú contextual meaning èyí ò kọjá kó mo gbọ́ english èyàn lè gbọ́ english o lè mọ̀ lè interpreter tó bá wá ṣe yẹn tó bá parí law school yóò wá lọ wá àgbà lọ́yà kan ṣé ń bá àgbà lọ́yà yẹn ni ó wà yóò wá máa gbé fáìlì tẹ̀lé lọ sí court yóò máa wo bá ṣe ń sọ tó bá wá pẹ́ wọ́n wá máa ní kó náà lọ máa yanjú àwọn kéèsì kéékèèké nígbà ọba tún wá pẹ́ lórí èèyàn yóò ṣe wàá di san senior advocate of nigeria níbi máa yé òní ẹ fọmọ bálù ìmẹ̀sìn ìyẹn parí ti báyìí ó ti dáwọ́ kọ́ lẹ̀ ń wá mú dájọ́ wá àkọ́kọ́ náà ṣe rí experience ó ṣe pàtàkì experience ó ṣe pàtàkì ẹlẹ jáde ń gbà mí bẹ́ẹ̀ fẹ́ ṣe ní káà níbìkan wọ́n ní afẹ́ wa ṣe wá sí àwọn tó pọ̀ jù nínú fámílì ìyàwó christian ni wọ́n bàbá ìyàwó nìkan lọ́lọ́run fàjọ tó jẹ́ mùsùlùmí n tó súnmọ́ tó rí ń bẹ̀ yóò yàtọ̀ sí nǹkan tó expect bó o lẹ ṣe fẹ́ yanjú àárín yẹn tí ò sì ní pa ẹ̀sìn ńlá táwọn yẹn ní ó sì gbìlẹ̀ appreciate pé islam ẹ̀sìn tó létò ní láìsí ní ṣe bídíà wàláì tó bá lẹ́ experience yẹn ó dàjọ kòrò
ọkan náà àwọn ọ̀jọ̀gbọ́n ó ní ya bá rí alkaosi ya bá rí alkaosi bariya lastato kemoho ya bá rí alkaosi bariya lastato kemoho ẹ bá ń parí ẹ látàfílẹ̀ mẹ́lkaosa wá tẹ̀lé kaosa bariha látàfílẹ̀ mẹ́lkaosa wá tẹ̀lé kaosa bariha. Ó ní ya bá rí alkaosi ó ní mo pè wọ́n tó ń gbọ́ ọrùn ọ̀fà bariya lastato kemoho kì í ṣẹ̀ṣẹ̀ ìyẹn lè má mọ nǹkan ṣe kò sì má mi ṣe tẹ̀yìn ò bá máa ṣe fílẹ̀ fáwọn tí wọ́n wà ní ipò yẹn torí pé má ṣàbòsí fún ọrùn ọ̀fà yìí ọ bàjẹ́ tó o bá lè fẹ́ ṣe gan nǹkan tí ó bàjẹ́ ó pọ̀ ju tó bẹ́ẹ̀ tó ṣe lọ bẹ́ẹ̀ bá fẹ́ mọ ọrùn ọ̀fà gbẹ́ tí ó tẹ̀kọ̀dọ̀ lọ́kọ́ ó máa ṣe sùúrù ó farabalẹ̀ ó gbẹ̀wò lójú ẹni tí ń gbẹ yóò ní ọ̀gbẹ́ dá tuntun gbẹ ṣùgbọ́n yóò fẹ́ ṣe yẹn mọ́ tí ẹlòmíì bá kẹnu bọ àwọn digunjigun nínú ìmọ̀ ẹ̀rọ sì máa bá yàn pé ah mashallah gbọ́dọ̀ mo níbẹ̀rẹ̀ kan lórí o so wọ́n ní àfọwọ́ hafiz naja sikọla ni wọ́n sọ lórí al-idraj nínú ilmu al-mustalah bí wọ́n ní ilà yẹn mi ò gẹ́tì báyìí sanad náà ló wà bínú mọ́tìmọ̀ mi ò gẹ́tì ọ bẹ́ẹ̀tì wọ́n ní wọ́n sọ̀rọ̀ bí ọ̀nà mẹ́jọ kan lérí ẹ̀ mo fẹ́ kẹ́kẹ́ ká jọjọ ọ̀nà kọ́ṣà ṣé ẹ̀rọ ọ̀mọ̀ bọ̀ wípé subhanallah ọ̀nà yìí ti jẹ́ àkíran ìgbà bá béèrè béèrè kan ó wà rí pé ilé òye mi náà bí afati àní ó gbà bí kẹsùrọ̀ kò gbé mi but lórí ọ̀rọ̀ mọ́sálà ilmu al-mustalah yẹn ọlọ́run ṣàánú wa lérí ẹ̀ subhanallah tí ò bá sí foundation a lè mọ lé lórí ẹ̀ foundation ò sí so bẹ̀mí máa ń wo nǹkan kan tó bá yá ọlọ́run ṣe ń rọrùn ẹ já máa ṣe bí conference kò pẹ́ lábá nìkan ni ká máa wá fi ṣe presentation so ti yẹ ká máa fi ṣe presentation so gbogbo àwọn kinní yẹn yóò kó lè kúrò ní mustawa màwátọ́ ní mahali báyìí kó lè ná sábà mustawa alami so gbogbo àwọn nǹkan wọ̀nyí àwùjọ wá bùkátà sáwọn àfa àrọ̀bà ni june nínú ìlànà àfọ abdulrahman bínú nasiru asèdí ìgbà tí wọ́n ń tú àyà wàlákin kúnú rọ̀bà ni june bí máa kú tún tún alimúnà kìtàb wá bí máa kú tún tàdùrùsùn wọn à ń ta kúnú ìlànà hukama muallimi nas alxeyr wọn wá parí ẹ ní wípé wà á ń tu alimu nasa sigaro ilmi kọbla kibari ẹ máa kọ́ àwọn èèyàn ní ibi tí màá ti bẹ̀rẹ̀ ní pínpín sí kẹ́ ẹ máa fi gbé wọn lọ sí òkè ẹ má jẹ́ pé tòkè yẹn lẹ́ẹ̀ fi bẹ̀rẹ̀ is a principle lórí gbogbo nǹkan kódà nínú tó kó bọ́ ọmọ ìyá mi lórí ọ̀rọ̀ business ò ní wípé ó lọ gbé látòkè ẹnìkan introduce business kan fún ọ̀hún sí ẹnìkan bí méjọ́kọ̀ ní àfọ̀ náà ṣé ẹ tún mọ̀ ń pa entrepreneurship ní àbú onímọ̀ àti àbá ti ké gbogbo ẹ̀ náà láti ké mọ̀ òun bá ṣe business iye báyìí ni wọ́n ní nǹkan báyìí àti ìtọ́ bá níbi 15 million mo ní là bí 15 million ṣe pọ̀ ẹ̀ náà ní risk ẹ̀ ni ó ṣe pọ̀ ìwé ò ṣe kọ́kọ́ ná 5 million náà kó o fi dánwò tó o bá dánwò tó o bá rí bó ṣe rí kó o tún fi 2 million sí wá fi bíi 20 million pamọ́ in case gbogbo ní business tó rí yẹn gbogbo owó yẹn lè lọ níjọ kan 20 million yẹn backup ni ó tún fi gbọ́ra rẹ dìde bó ṣe rí nínú ọ̀rọ̀ ayé bó ṣe rí nínú ìmọ̀ ẹ̀sìn nìyẹn ọmọ lọtẹ̀mù yìí dí ipti ìdáàbí tánáwì gbogbo ohun tí ń dúró sára yẹn kì í ṣe nǹkan kékeré ọkàn dídé ń dọ́kan bẹ́ẹ̀ lìgẹ́rù náà ti kí náà ọlọ́run sì fẹ́ lòmíì láhán èdò ṣùgbọ́tọ̀ ni sísọ ọ̀tọ̀ ni gbígbé èdò yìí ọ̀tọ̀ ni kíkọ sílẹ̀ fitalif wa tesnir yúrọ́fù alimu bi lọ́gàlá arabiya
to ba di eja ko sile eja ko tira eyan me ati laare en to gbede larubawa ati en to nso so le to ntuma si wi pe eje ke a fi ara bale pupo tori pe oro imasi in to lagba ebi ti mo ti ya sibe o lo oro imam malik imam malik eni ti e ba ti guro pe o la sama faari abo nipile ninu ima ta ma ko ke obi manel kelma e ma lo gba ima ni owo re bo ti wole ko ma ka ba lo sinu masjid se ri mosala si fun re ba se lo ma kinu ninu masjid yen irun gan mo be fi sapoju re irun ta ma ki yen o ko wa ni iwo omo lu abi to po ti ki se kekere e je ka koko wo atawadu walinu ljanib ke yan je ni ti o ni iteriba ki egbe eyan ran lati le ko awon eyan mara ninu eko ti masalasi fi si wa lara ni te ba ma lo masalasi lona wo e ri pe ko si be yan so ga to nipo ko si be yan se to ninu ola iwa ateni ti o to e do fogbo kanpe ninu masjid ba abe ko jama kini ka yen ko wa atawadu wal musawa o de ka mo pe kankan na ni wa ajura wa lo iwo to oniye ni teriba era re nle emi ti ri enikan ri o jade inu masalasi inu re sa ndun inu re sa ndun won wa ah se je pe orowo o ni won ma tinu ndun si o ni inu ohun dun pe òun àti kọmíṣánná àwọn jọjọ tó sáfúlẹ̀gbẹ̀ ara wọn ẹni tó ṣe pé òun ò lé wọn ọ́fíìsì ẹ̀ òun tó lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ báyìí tó tún wọ ẹsẹ̀ rẹ̀ ah masha allah islam mọ̀ ẹ̀dá o alfakir yàtọ̀ sharrafu pé òun tiẹ̀ dúró lẹ́gbẹ̀ẹ́ èèyàn ńlá wọn kẹ̀dẹ̀ nínú tí mọ́sálásí fẹ́ kọ́ wa nìyẹn ẹni tó jẹ́ èèyàn ńlá náà ono gbagbe ko nje eyan la eni to le duro legbe re lojo lasan ninu masjid yo duro legbe re ono teri ba ninu eko ti mashala si ko wa ninu wo omo lu abi ta ba nso iwa daada iteri ba eni kele to lo ba ti fun ni teri ba ore to po lolohun fo mi to bo ti wule ki me eyan o te bo ti wule ke eyan e ri mo to ninu mimo ti o ba ti ni teri ba kò sí nǹkan kan fún o ìtẹríba ọmọnìyàn ó máa ń hàn nínú ọ̀rọ̀ rẹ̀ ìtẹríba ọmọnìyàn ó máa ń hàn níbi bó ṣe máa ń báwọn èèyàn lò ẹ rí bá àfa yìí ní tẹríba kì í ṣègbà tó bá ẹsẹ̀ fẹnu sọ ẹ rí nínú òṣìṣẹ́ tẹ́ẹ̀dẹ̀ mọ̀ gbẹ́gìdẹ́ pé ṣe mùjámálà ẹ rí nínú ọwọ́ ẹ rí nínú òṣìṣẹ́ àwọn olùmọ̀ wọn ni akhtaru tulabi almutawadi min tulabi ilmi aktharuhum ilma wọn ní àwọn tí ẹ bá rí tábà nítẹríba nínú àwọn ọmọ kéwú wọn ni ẹ lọ wò wọn dáadáa àwọn náà máa ń nímọ̀ jù tábà nítẹríba tí a bá wà lọ wo ìṣesí àwọn sálà rahmatulah alayhim kọlọ́wọ́n bá tí ọlá rẹ bá kó bá yọ ní sí wọn ìtẹríba wọn ọkọ̀ ojú ojú ẹ̀ àfa àwọn ayáháyá múnú yáyá anaisaburi òun àti àfa wa ishaq búnú rọ òwe yìí àwọn méjèèjì tó jáde ń jọkàn mahudu maridan wọn fẹ lọ kí aláàárẹ ẹni tí ò lálàáfíà wọn wá dẹnu ọnà wọn fẹ wọlé àfa àwọn ayáyá búnú yáyá anaisaburi kọ́lá lè ishaq ó sọ fún àfa wa ishaq oní udhu takodam oní kọ́kọ́ wọlé ishaq náà sọ pé takodam aunt ẹyin náà kọkọ wọlé ó tún sọ lẹ́ẹ̀kejì pé kọkọ wọlé ẹyin náà tún bilẹ̀rẹ̀ wípé ẹyin náà ní kẹ́ẹ̀ kọkọ wọlé ọwọ́ ní èyí ṣe tó o fi kọkọ wọlé ó nítorí wípé mo rí wípé anta akbaru minni sinna mo rí pé ẹ jù mí lọ lọ́jọ́ orí so ẹyin ni kí ẹ wọlé ṣáájú kémi ó tó ṣe kíni o kí n tó wọlé ọ̀rọ̀ yìí wá jọ àáfàá kejì yìí ó jọ ọ́ lójú àáfàá wa hasan yahaya búnú náírà anaisabu àwọn dàgbà bí ishaq lọ ishaq ní kí wọ́n wọlé torípàgbà ni wọ́n
afọ aya yabunu ya na isaburu taqaddam ant fa innaka akbaru minni ilma wa anta a'lamu minni o meju olo ni subu onimaju mi lo fa taqaddam ishaq gba yen wa ni ishaq wa wole jama ewu eko nbe awon salafu wa yen na niyan o tori pe en ton ka lu ba fe mu nbe ni o mu o o ri wi pe o ni maju ohun lo o si ri pe ibi o ju mi lo lojo ori omo bi oje ka gba lagba o so wi pe iwo omo yi o ti ju wa lo agba ni ko oji o so meje iwo lo so tori pa ti ri omo ya to so ri pe eyin baba wa awa ta n se wa se fun ninu masalasi adugbalodo olohun eyin na le ni a lo ke leni ati ju yin lo ninu ma so wo ye ka te ti gbon ta mo so fun yin Allah la awon ni ko je won so pe adupe lodo olohun pe o ti ju wa lo ninu mo ba se so yen ko ni mini lodo elomi o sugbon ni tumo to po afo aya yabunu ya na saburi won ju ishaq lo ishaq de ko da ma won eyin ni ka so waju tori pe ju mi lo lojo ori ohun da so pe be ni sugbon onimo ju mi lo mo jo lojo ori sa igba yen ni ishaq to saju èyí tó tún wá sí èèyàn lè mọ̀ a tún rí àwọn kan náà àwọn sáláfù ìbejì ni wọ́n ìjọ kan náà bí wọn ṣùgbọ́n ẹnìkan náà kọ́kọ́ bí ṣáájú ìkejì bíi táyé àti kẹ́hìndé wọ́n ní àwọn méjèèjì yìí ẹni tá a kọ́ bí òun bọ́ bá ń sọ̀rọ̀ ìkejì ni ò ní sọ̀rọ̀ tábà lè ṣe tó sọ̀rọ̀ wò ní wúwa akbaru mi ní ìsìnà ẹ̀gbọ́n mi ni ó jù mí lọ́ o wa isaju na salafu wa nani so wa kada esin wa ta nse manaju salaf ta gbo yeyi on lo wa ju si iwo malabi on lo si polongo tan pe ni atawadu iteri ba fun wa ba ba fi iteri ba lo ko si eni ti oni gba lowo wa tori pe manajun aqwam wa adal wa aqalu manaji to balaka emu ni to se lalaafia ninu nkan ti masalasi wa ko wa ni atawadu ka ni toruba be ba ti wa masalasi ejo to legbe ara yin na o ni wora are ko da jo lomi lo kodo o ni wora are ko da ju imam lo labe be a tun wa mu eko nu masalasi eko ka mo gboro ka mo ma khalafa awon alaso imama ju'ila al-imam liyutamma bi tabati ya nikan ni imam o ti da saaju wa fa ida kabbara fa kabbiru nigba ti imam ba to kabbara ti e igba na le yin o to se ti bo ti le ke pataki julo bo ti le ke julo lojo ori e ma gboro si lenu titi to fi tu yin le to ba salama e ko ta ko yen lojo ojuma ta nkirun kí ló dé táyé apply rẹ nígbà tá à ń bẹ lọ́dọ̀ afa wa kí ló dé táyé apply rẹ nígbà tá à ń bẹ lọ́dọ̀ àwọn tó bí wa tó jaláṣẹ lé wa lórí àì gbọ́rọ̀ sí wọn lẹ́nu kí ló dé tóbìnrin ò lo ẹ̀kọ́ yìí wọn ò bí ọba tó bẹ́ẹ̀ kó mọ kí n lẹ́yìn ìmáàmù kí mọ́mú wà ní kìyàmù kí ọ̀rọ̀ rẹ ṣe sùjúùdù ó níràn èé ṣe tọkọ rẹ wà ní kìyàmù tí wọ́n ṣe sùjúùdù pẹ̀lú pé ò gbọ́rọ̀ sí lẹ́nu nínú ilé ó sì ń kírun ẹ̀kọ́ tí ìrún kọ́ wa nínú ẹ̀ ni pé ká mọ̀ tẹ̀ láṣẹ ká mọ̀ ṣètò wa lọ́tọ̀ pàápàá jùlọ bil ma'ruf lórí àwọn nǹkan tó bá tọ́lọ́hún nínú tí ó kó bá aláwùjọ lónìí ni wípé ẹnìkan ò fẹ́ fàgbà fẹ́nìkan mọ́ oníkálukú náà ló fẹ́ dọ̀gá oníkálukú náà ló fẹ́ pàṣẹ a sì rí ìhùn ṣe tá a bá wà nínú masjid ìmáàmù ò lè pé méjì ẹnìkan náà ni ọjọ́ ìmáàmù gbogbo àwa tó kù àjẹ mahmoud ẹkọ nìyẹn ìwọ ọmọlúàbí ni ká máa fàgbà fún ẹni tọlọrun bá fàgbà fún ẹni tọlọrun bá fi ṣaṣáájú ká gbà fún àwọn tí wọn bí wa ọlọrun tì wọn síwájú fún wa àwọn ìjọba ọlọrun fi wọn ṣaṣáájú fún wa ọkọ wa ọlọrun fi ṣaṣáájú fún wa ó lè lówó lọwọ jù lọ bó o ṣe lówó lọwọ tó náà ìmáàmù lè má lówó lọwọ tó ọ ọtí mọ́mù bá ṣe nǹkan tánìwó tó ṣe
apply demonstration yen na to ba pada denu le laarin wa ati oko ibi toko re ba ni o to ba gbese ni o to gbese ninu awon eko ti irun kiki ti masalasi iwo omo luabi to gbese wa lara ni bakana ninu awon eko ti masalasi to gbese wa lara ninu almurua o na ni kaful adha ani nas kama je ki inira ko ti owo wa ba omo lakeji afa wa shek ibn Uthaymeen alayhi rahmatullah igba ta won salaye gbogbo tan gbe ni makarimul akhlaq won kan pin si bi ona bi meta en to ba ti ni yen la o ti pe ninu e ni kaful adha ani nas to ba ti je ka buru o towo re bodo omo lakeji khalas omo lu abi ni o yala ninu oro enu yala ninu ise yala latowo gbogbo ona te eyan fi le se inqaul adha lati le je ki ipalara ba omo lakeji ki eyan ma avoid e be le ta se ko wa luyan o wa pa yan eni ti ba n kirun deede ti n lo si masalasi ninu eko ti masalasi ko wa ni pe ka ma fara ni enikeni ninu eko masjid omo iya re n ma n se mi le mo pupo kódà ni masalasi ẹsẹ ra wọn yẹn tí wọn yọ sẹsẹ ra wọn eyín tí wọn wá kéré ní àsìkò hajj táwọn yẹn wà ní múná àbọ̀ wà ní àròfà nínú ìhìrọ́m táwọn yẹn gbé ara mi àyẹ̀ dẹ̀ ń gbá ẹsẹ̀ wọn subhanallah ẹsẹ̀ tó wọ́n fẹ́ fi yé ni ẹnìkan náà hajj yìí ó bàjẹ́ ó ní ọlọ́run ó bòun lásìrí wọ́n sanwó ti mẹ́sìá ìtẹ̀lẹ̀ ìbàjẹ́ ó fẹ́ tíṣẹ̀ ní sẹ́ǹsì òun ó lu ìtọ́jú kó bàjẹ́ yẹs kó sáré kó jìyà òun á wá nẹ́ẹ̀sì àwọn á tún wá téèyàn bá mọ̀ pé káfùn ádá ani nẹ́ẹ̀sì nínú ẹ̀kọ́ tí mọ́sálásí kọ́ wa ni wọ́n ti mọ̀ fara ni ẹnikẹ́ni wọ́n lè fara ni ó mọ̀ fara ni yẹn. Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ẹ kíyèsí bá anabi ṣe kọ́ wa lélẹ̀ anabi ni téèyàn bá fẹ́ wọ masjid ẹnikẹ́ni tó bá jẹ àlùbọ́sà àthùm níbo mi àlùbọ́sọ̀lẹ̀ wàlùkùrọ́f kí ni ìdíta náà sọ pé ẹni tó bá ti jẹ àwọn nǹkan yìí ànábì nírú ẹni bẹ́ẹ̀ fàlàyà kọ̀rọ̀ bá nà màsáàjì dáná má wà màsáàsì o fa ìmẹ̀lì mẹ̀láìkà tó bá àwọn mẹ̀láìkà tẹ̀ ẹ́ rí yẹn tàtà àdà mímà yàtà àdà mínihú ibnu adam n tí ma ń kónira bọ́ ma nàbẹ̀ adam ní ma ń kónira òun rẹ̀ náà ma ń kónira bá wọn mọ̀láìkà jẹ̀mọ́ irun ọ̀ràn yẹn ní mọ́sálásí kálọ́mọ́ kí ìdájọ́ rẹ̀ wájìbù ní fọ́rọ̀kùnrin àbí ẹ̀ṣẹ̀ wájìbù bó ṣe tó wájìbù tóun adẹ̀ tí ojúbù yẹn á ti sọnù nítorí pé ká mọ̀ fara ni ọmọlàkejì ẹ wá wo ìfara ni yẹn bó ṣe kéré tó ẹnu wípé òórùn tí ó ma jáde lẹ́nu rẹ̀ ní masjid ẹlòmíì tó bá gbọ́ kì í ṣe pé òórùn yẹn ọ̀pá o ṣùgbọ́n òórùn yẹn yóò ma kó onírera ànábì ní mọ́wàá mọ́sálásí torí òpó kan fẹ́ kó bad odor yẹn ó lè affect ẹlòmíì mọ́sálásí bí wíwá mọ́sálásí jọ́ra yẹn tó ànábì ní dúró lé mọ́wàá ẹ̀kọ́ wo ni mọ́sálásí wà ń bẹ̀ yẹn ó kọ́ wa lẹ́kọ̀ọ́ alikafu ani ada má kó nira bọ́ ọmọ alákejì nígbà kí ìsàrà ẹ wú ọ̀rọ̀ nínú tí ń bà mí nínú jẹ́ púpọ̀ jù mo tún fẹ́ fi àsìkò yìí sọ kí ẹnì kó bọ́ ta lórí social media kó máa lálà sí ọmọ ìyá rẹ̀ ìjọ mọ̀ nípẹ̀ yóò máa sọ tí yàrá bá dẹ̀ ń gbé yóò náà subhanallah ẹni mà mẹ́ni yìí ó mọ̀ súnmọ́ apá o nígbà tó bá ṣe díẹ̀ tẹ́ni ẹ bá fòfin gbé tí ẹ̀wọ̀n flash ẹ̀ báyìí yọba ni àwọn ló gbé mi subhanallah wọ́n ṣe jáwọ́ gbé ọ ẹgbẹ̀gbẹ̀ tó ń sọ yẹn wàláì kò rí bẹ́ẹ̀ subhanallah ó sì tún lè dá ẹ̀rọ tó tó mi dà kó tún máa ṣe wá sí kí ló fi dá wa lé pé ètò òtún sọ yìí náà kì í ṣe rọ́ọ̀lù ń pa ìwà kọ́ńtánsì àwọn ló gbé mi kọ́ forí jì mí mi ò ní í ṣe bẹ́ẹ̀ mọ́ subhanallah ayinmẹ́lì mùrúwà ìwọ ọmọlúwà ìfìjàmá.
iwo to ti mo pa wo gbo ogudo ko da ma akilu saaju lisan ke ma pada ma kaba ma lori nkan to ti so enikan ni asasu ko ri be aye fi n pawo na mi bo ba se le buyan si lo se ri followers al kafu an al adha elomi wa nbe ko le fo olopa mu o sumoyo fo olorun lowo o fi enu konira bo ma ya re ninu eko ti masalasi ko wa oniye wa al kafu an al adha gbogbo n to le mu o konira ba omo la keji masalasi ta nlo o ti ko wa leko ka jina si nipa ri nitori asiko gbogbo ta so nipa ti masalasi yen na nafsu shein nipa ile eko tori pe ile kewu te ri yen gan in ta tori e gbe kale saaju keyan to keko adab ni afawa imam malik o so fun odomokunrin kan o ni ta'allam al adaba qabla an tata'allam al ilm la dabi ni ko kokoko kona ko to ke afa abdullah ibn mubarak wani talabtu al adaba 30 sana wa talabtu al ilma 20 sana ogbon odun ni mo fi ko adab ki n to lo ogun odun lati fi ke ṣugbọn leni ko ti esa adab yen be mara bo ni kewu se fe sise omo luabi si wa rara ìpìlẹ̀ rẹ̀ náà ní ká ní adam abẹ́ aláṣùánàbù wọ̀tàhálà kó mọ́ta ìṣàánú ẹni kọ̀ọ̀kan wa àwọn sálẹ̀fù wa wọn kì í fi ọwọ́ yẹpẹrẹ mú kí èèyàn oní ládàbí kódà wọn bá débi pé tí ẹnìkan bá ń sọ ìmọ̀ kan kódà onímọ̀ nípa nǹkan yẹn ju ẹni tó ń sọ lọ wọn ni jẹ́ ó sọ délẹ̀ mọ́ mẹ́jà máa lẹ́nu nínú ládàbù nípa alẹ́ ẹ̀kọ́ lékè ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí ẹ̀dí ká gbìyànjú kí a ṣe àmójútó rẹ kọlọ́n kó ṣàánú wa níparí kí ni àwọn nǹkan tó ṣokùnfà asbaabu ta'tili al-masajid wal madaris an la'abi dawriha fi siyanati al-akhlaq ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí ń bẹ̀lẹ̀ ni ilé ike ń bẹ̀lẹ̀ ni wọn ò ṣiṣẹ́ irú tànà yẹn mọ́ kí ló fà àkọ́kọ́ ádámù ìkàfáà wàl àdáálà ladal imam wal muallim lọpọlọpọ ọgbà tó bá jẹ ti mọsálásí ìmáàmù tó ń darí mọsáásí bóyá ló ṣe rí ẹni tó fẹ́ kọ́ wa níwà ọmọlúàbí so nǹkan níwà ọmọlúàbí àbí muallim olùkọ́ tí ń kọ́ ọmọ ńlẹ̀ kéwú ṣé alkafa'a àwàlà yàtọ̀ ń bẹ láàrin alkafa'a wàl àdáálà ṣé èèyàn competent so kájú òṣùwọ̀n kó jẹ́ àfà so kájú òṣùwọ̀n kó jẹ́ ìmáàmù tó bá kájú òṣùwọ̀n ṣé ìwà ọmọlúàbí so wà lára ẹ̀ torí pé ara rẹ̀ náà ni jẹ̀mọ́ ó ti máa mú ara rẹ̀ náà lọ́mọlẹ́kẹ́ ó ti mú àkọ́kọ́ tó sọnù láwùjọ wa lẹ́nu nìyẹn kọ́lọ́n kó ṣàánú wọ. Ẹlẹ́ẹ̀kejì alhálàtú ìtìsọ̀díyà economic situation yorùbá ní ń tàjẹ́ làgbà ń tà ṣe ìmáàmù míì kò bá dáa ṣùgbọ́n tí ó jẹ kò jọ gbọ́ àáfàá míì náà bá dáa àmọ́ ìṣẹ̀mí ó ṣòro fún un kọ́lọ́n kó ṣàánú wa. Bákan náà alhalal filimẹ́nà ìjì dìrasìyà kòrúkìlọ́ọ̀mù wa tá a gbé kalẹ̀ ńlẹ̀ kéwú ó gba kárí fi wọ̀ ọ́ gbọ́dọ̀ pé yìí náà bẹ́ ẹnu tí majlis ulama muslimi gbìláàdì yorùbá àbí ní nàìjíríà tá a gbúdọ̀ kojú bọ̀ bóò la ṣe fẹ́ ṣe tàwíìdù àlùmọ̀nà ìjì dìrasìyà bá a bá rí gbogbo olóye kéwú ṣe àwa tá a lọ́rọ̀ wa jọra wa gbogbo aládàlẹ̀ kéwú lẹ̀ wà á tààlà ẹjọ́ ń súnà tá a dàlẹ̀ kéwú lẹ̀ kí ni ó ń kálukú ń kọ́ nílé kéwú wọn àdàbù àárọ̀ bí báwo lẹ̀ yín ṣe ń kọ́ báwo làwọn ẹ̀ náà ṣe ń kọ́ ilmu al-musalla aqida bóò lájọ ń kọ bí gbogbo ẹ̀ bá ti ẹ̀ papọ̀ ká láwọn kọ́ subjects kan ká ṣe tawhidu al-manhaj bá a bá rí gbogbo ẹ̀ ṣe ó yẹ káwa kan tó ta àjọra wa kó lè dọ́gba àpò tó ọmọ kan bá jáde nílé kéwú báyìí nọ́ọ̀sì shein tó kọ́ náà ni wọ́n kọ́ irú ilé kéwú báyìí a tún lè máa ṣe tàbádùlù al-mudarisi àwọn olùkọ́ mi báwọn yẹn ṣe máa ń ṣe bíi kíní kan táwọn academics máa ń ṣe tí wọ́n láwọn ẹlòmíbẹ̀ẹ́ sabbaticali ẹlòmíbẹ̀ẹ́ ṣe postdoc oríṣiríṣi àwọn nǹkan yẹn mudarisu kan lè tún wá lo bí oṣù kan oṣù méjìlá kúrẹ́ kí
kana o tun wa sibi awon nkan ya bukata re so manaju wa ta ba ni kawon mo tin lo le ke okun won ni adab al manaju dirasi ale ke ko kan o ya to sira won o kolon ko sa na wa bakana lopolopo masajid awon tira ti won fi nse halko opolopo ntawon eyan ni digaga koni ta nfi nse halko fun won al adab al mufrad o wa nbe tori wi pe halko ona meji lo pin si o a create awareness ni halko le mo so yen da fa o sugbon mi to ti ni nkan lara tele to joko na halko afa owo tun ma mu nkan to po ju eni to je ama lo awon ama awon awam sugbon mo joko mo nko ni keu afa o ro a mustawe eni tin ko yen so e ja se aljamu bainahuma ba wa salafu se nse ni afa abdullah ibn abbas won ni alqa ama won tun ni ta won tan lo ma keu ninu le lodo won so e je ka mo mejeji yen mo ta ba npa mejeji yen papo ko mese oyo o tori pe ise temi kan ti pari ni won te ba alqa re le lori o eni ti keu ti ye tan lo npe ni student re o tori pe wa salqa re se wo lo ko ni keu so la budda min al jam ba je se alko fa won eyan ka se ikhtiyaru tira to na saba won ama eyi to na saba won ka tira mi nbe awon nukhba min talabatul ilmi la budo ma lo tira eyin o fun sugbon gbogbo ogbo ni masasi awa lo nlo awon tira re be ko le ye won ninu awon nkan tin ba wa lale ni o eje wa awon eyan da al adabul mufrad e ma ka fun won awon oro nipa iwa akhlaq e ka fun won oro owo sise opolopo awon to wa nkirun ni won taja na raja won o mo dajo ti taja ri raja gbogbo awon nkan won yi ai moju to daada onkoba ai bi masalasi lati se ise re bo ti to ati bo se ye ki wa ni ona abayo ona abayo na ni dakeji ele karun ona al almanatu wa tagrib al almana wa tagrib eleyun sele ni le keu al almana ona ni nkan to ni se pelu oro globalization ati at tagrib westernization te ba wo to le keu nigba to ko bere ladabi lo ba le keu rin ladabi lo ba nigba to bere ni bi katati gbogbo enikeni to ba si koja nibi ipele won eri lare imam oso ba pade nitori maqam ta wa yi on la wa ni la fi bere baba ti wa te la fa wa lo sode ti won ba ti joko bayin won o ni so fun o pe ko ko bata fa re eyi o ti lo ko nitori wipe ero po won le ji bata fa ko lo o le sele pe ba ti gbogbo eyan won wa bata won idamu yen gbudo ti beyan mo ke to a re fun mele bata yin re ipa naa si tun opolopo awon afa awon o fokan bale sira won won le gbo nkan si bata ra won be ba ti n de baba e ti ko bata fa yin e ti ko lowo e wa le raye duro nibi ti won wa ibi te wa lo duro si e senta oju afa yin nibi te ba ibi kibi te ri ago si e ma woju won yala won n soro ni o won o ti ma soro oju won yen ni e ma wo lookan taba ka gbojo oke e ti ma in ta fe ta fe se jama seyun wa mo ko si ma gbogbo awon to ba si gba yun koja e ri lara won e ri lara won so gbogbo awon nkan ibi keun se bere niyan e ma so e ma westernize di Islamic culture or Islamic civilization la so bi se wa nlo tin lo tin lo ngba to ya al ifrat wa tafrit o ngo be pelu pa awon afa mi na fe ma exploit awon mo ke pa be ma so won beru level tu gbe pali o di ka ma lo aga al marahil dirasiya o wa ibtidai ssm e bo si igba e bo sawo kolo ba ko ba ke sheikh adam abdullah al alawi so da ba nsoro te ya ba kankan a eje ka fi eyin fun
en to ba gbiyanju awon eyan kan be ninu itan won change tarikh bi nkan se nbo nbo ti se kankan akila wa change bi nkan ka se nbo won change e masiru e won change e won to fi akoko masla e se exam e ko ni mara life ti daiya e bo si dadia se ka dama bilal alori atawon be be ohun won awon ni won fori la ba wa ta la ja lusina ta da le kele bi ta gbe kanle un e bo na ja gbe ti wa na kanle e lo bi mana ti won na na si to nlo na so e ma ja po laroye ise ni generation kokan lo ni nto n ba rin idan gba to kuro ni level yen awon adabu na ba rin die ṣùgbọ́n gbà tó yá ládàbò ń kúrò ńbẹ ó padà wá ń dà gbà tó èèyàn ń lọ sí skúlù àwọn ìṣesí kan bẹ tí èèyàn máa ń mọ̀mọ́ ọmọ iléekéwú ìyẹn ń kúrò ńbẹ ọmọ iléekéwú ń gẹ pọ́ǹkì wá sí iléekéwú àáfáà ni kò ní nígbà yẹpẹ àáfáà gan òun gan náà gẹ pọ́ǹkì àáfáà òríra rẹ pé àwọn mùrúà kan gbúdọ̀ wà lára ẹni tó jẹ́ àáfáà afa wa adirdir won ni almurua won lo na ni kamalun nafs bi sawniha amma yadhumuha urfan walau mubahan fi dhahir hal won ni ton pe ni iwa alada bi omoluabi o ni gbokin o je ki emi eyan awon le bo npo kini kan ni self esteem ke yin o se tarofu ani danaya kì í ṣe pé wọ́n lọ ga jù ṣùgbọ́n pínra ààrẹ lé kúrò ní gbogbo ibi tó lè kó èérí yí ọ kódà nǹkan mí ń bẹ mùbáhù ni ṣùgbọ́n fi voil high kì í ṣe kò sí mùrúwà ń bẹ mùrúwà lè wà ń bẹ fẹ́ lómi ṣùgbọ́n ìwà àfà kọ̀ọ̀kọ̀ ọmọ ṣe alàṣẹ̀bílì ní fáà bẹ́ẹ̀ ṣe ni wá ṣe wá sí mọ̀ wọ́n kọ́dábà kí n wá fi face cap sí jẹ́ máa ṣe haram ní face cap àjà lè béèrè fún bòmí ṣùgbọ́n ààyè yìí kí n wá lo face cap kí n fi sẹ́gbẹ̀ báyìí kí n má tún fi síwájú in alhamdulillah ọ̀yọ́ ni àáfáà yìí ṣé haram ni face cap ni ṣé mo dikẹ́ fẹ́rí ni ṣùgbọ́n kárímù mòrú àní fún mọ̀kọ́mù tí mo wà yìí gbogbo àáfáà ti ń kọ́ ọmọ ní kéèsì tẹ ẹ bá fẹ mọ bá àfa ṣe rí status ìrúkẹ o àwọn èèyàn parọ ní status wọn ẹni rẹ lómìn bẹ ó lè yẹ pé níkà ni ó wọ àgbẹlá afẹ́bíjẹ kò yẹ wípé àwọn àtàjà àfa ní àwọn náà máa ń ṣe fàájì o oníkà ò ní ìdí kó gbìyàn sórí kìíní máa máa fẹyìn pẹlú ìyàwó rẹ nílé ẹ máa ṣe àwọn ìyàwó rẹ ọmọ pọ ọmọ ń túra ká má tún gbé ọlọ́run ló mọyẹ ẹ̀dá tí ó rí ọwọ́ ò ní gbọ̀yẹ yé ìtì ń bẹ lára rẹ bí àyẹ kò ní gbọ yé bẹ́ẹ̀ ìmọ̀ọ́mọ̀ ọjọ́ jimá ó lè wọ suit kó má dé fìlà ní kọ́ńtì mi tó ní tuma ṣùgbọ́n tá bá ti jọ́ tá bá ti yàn ọ́ ní mọ̀ọ́mù jimá láwà ní ọmọ ọ̀la níjọ náà pàápàá jùlọ wọn fẹ́ ṣe mọ̀ọ́mù lù ọwọ́ ní ẹ ọ̀rọ̀ láwà ní yẹn àwọn afáṣọ àwọn òwe torí pé òun ni ó júwe rẹ ní ààyè tó wà yẹn kọ́dọ̀ ó wà lè kí ń gbà látara àdé eléyìí alámọ́nà wa tẹ̀gírìn ó kó bá ètò iléekéwú èyí tó tó wá ṣe pabambarì ń bẹ̀ ni wípé alimọ́nájú awilmọ́nájú dátúlì ìsíwájú mọ́nájú kan bẹ tá a ṣẹ̀ṣẹ̀ design báyìí mọ́nájú yẹn dá pọ̀ èmi náà ń lò ó nílé ẹ̀kọ́ tèmi òun náà ni kí wọ́n máa ṣe ń kàwé báyìí wọ́n ń kéwú náà báwa tiẹ̀ ṣe ń lo tiwa kì í ṣe pé tá a bá wá kàwé tá láàárọ̀ wọ́n ò wá kéwú nírọ̀lẹ́ rárá o tá a bá ṣe english ní first period wọ́n ò ṣe tawhid second period tá a bá ṣe fixes ní third period ní fifth period ó lè jẹ́ wípé elimul faraid so ká má ká gbé bọ́ báwọn bó ṣe wá rí yẹn náà ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ò rí pé iléekéwú lọ́mọ wà wọ́n á máa àdírẹ́sì iléekéwú yẹn bíi school òbí mi lè dé pé wọ́n ní àáfáà tó ń kọ́ mọ́ quran ọmọ yìí sọ pé ó jágbe mọ́ ọ ẹ wọ́n àáfáà yẹn bàbá yẹn sì nìyí ọmọ márùn-ún ló ní skul ẹ̀ẹ̀kan ní sanwó skul
proprietor na wa chief na worry e lo pe afun quran ni wa afun quran se ke mo tun wo mi afa na wa da kun sa nu ise ma bo lo won yin e da kun sa nu ni se be ma ni se be ma wo ya ko wa ju mi baba mi wa nti mo fe na ni e so fun e wo nu to ba wa lo mo ti ro wa pa afun quran afa ma binu a ma ma se be la abar la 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 o gbọdọ ri e so fun mo to ba ti fe ko ma re ma loko mo kuro bi a fo qur'an yo ko da yo jale gba se ri ba se so di toro ololoja ju keun yen ti wa yi papo ko fe da bi ilana ti keun yen o fe sin be mo eyun na la to a fi produce afa mi jade ene adam bo le ti be ni adam ko si ba se fe lu papo to eja jekiti keun ki ladabi o ba ni pupo o iyan ni ile ke o fi le ri ise ero so awon kan ta ka kale yi awon na ni solution idakeji e ni solution re imam to ba competent muallim to competent o ni ke ti ka je kun sise yen ti won ba sise yen iwa kankan o le jade o bakan na afa ati imam to ba se pe adala awon na je ni to ni wo mo lu abi oni ka ma case ka de ma consider economic condition awon imams imam so pe won o ni gbowo osu owo osu ojo owo osu lo ni o enikan ni awon imam ni se olodun la won se ah iko to nkan lo ni owo ni gbowo to ba ri owo gidi jama yo gba bi pa ba bi to ba kun apa eran o fi se pinni so ti ye eje ka wo ba se le ma welfareism awon imam ka mojuto iyan na o ti eje ko wo elomi na lati fe keu enikan to keu nu family wa na baba fe dawo family gan fafa le awon omo nu ebi o ni fe dabi ti e na so eni to je imam bo se ri tele niyan o opolopo wa da do yi a e so ma fa o onise owo la won tan bi wa amọ ki baba ti wo to wa aso kan sorun afa ni o ko wa aso hun be aso to da yi orun afa ni o ti gbọdọ mari ka wa baba eyin wo so gidi ni pe ta lo mo mi won mo emi afa ni o do si waju ti o ri awon eyan boyo olorun le so mo ti wa na olorun le fi won lafa awon baba ta na yen won o ka so ibo ka ni o won o ka gbo oro sugbon o ye won olorun de mi ko lapa suba wa sin ma so Bukhari ama gbogbo e afa ti nko ma re nke o gan iwo lo ma ti lese na ma da lo were lo ko lu ko lo 50000 an fo apoko lo se a o geji ala ni kan si a minimum emi mo ma transfer wo yen saka 50000 o lo se a o geji iyo je ah bi a ba fe je gan o ye ke kun lowo so e je ka moju to abala be yen eni de bi npa ko le niwa o ẹja kesi bẹ yen o so ba se n gba awon eto wa kale mi pari moruba ba ti n pe mi sa kesi ẹni ka le beere pe ẹdakun bo la se le rowo fun imam lai se pa gbowo nibi kankan a le ma fun imam ni 100000 every month ta si ni imalara masalasi wa n kinu jimọ nbẹ awon eyan ti si wa kinu nu masalasi o kere ju ni gbogbo ọjọ jimọ eyan ti wa kinu jimọ won le ni 100 kẹ́nì kọ̀ọ̀kan máa mú 200 naira wá ndọ̀ jimá just 200 naira kò sí tó tẹ̀ fi ń kakọ́ card 200 naira èèyàn 200 naira yìí lónìí yẹn na ní ọ̀gọ́ 200 naira times 100 tí a bá gba 20,000 láàrin kí lorúkọ rẹ̀ ń jẹ́ tá a bá gbà ní oṣù kan 80,000 naira nínú 200 yẹn náà ara ẹ lòmíì tí ó mu iye tó ju ìyẹn lọ tí ó fi lẹ̀ bá a bá tiẹ̀ sí kankan tí ó lè pẹ̀lú ògùn ọlọ́run á san sálárì àfa imam yóò gba 100,000 ó lè gba 70,000 naira kéèyàn máa kírun fáwọn yẹn káàdà ń fún 77,000 every month bí nǹkan ṣe ṣe náà nǹkan náà ni tòká tó wá sọ pé mọ́tálásí mi ń gbẹ tó bá àwọn tí ń kírun ń bẹ̀ fún 1,000 naira ni wọ́n fi lẹ̀
so awon kan ye o na wa ni kankan a le arrange fa won kan ye ka si gboko won kale imamu atafa ta fe ki daada o jade lara won ki wa omo lu abi o jade lara won e je ka moju to we farisim won koda tun le send imam wa ko tun lo se bi diploma kan pe ma ma worry salary yin ada meji a ma send kan si nile ke o ikeje awon ele ayin a ma send e si won apolopo imam mi be te ro pe imam mi jade kan o ma kewo mo ke si nkan e lo mi o kan do opportunity lati tesi waju ni o elomi sanawi lo wa to tin ko tira kiru eyin lo opportunity atutu tesi waju e ja kun wa lowo ya ba kun wa lowo a mi ka pa lori oro won na a guide won ofun lowo e sponsor re e kun lowo ngba ti o ba fi se popala pala di o janu lara re o na para ma igbe sunna nisi a ma wo re ko re ni a e wo ta ko ta ni melo ni wa ta ba ni kaka imi a ma soro ye ta ba n gbogbo Lagos state yi e ma ka fa sunna n gba fi kaka o ti tan e mo Ogun state kaka kaka o ti pari e mo Ondo state e mo te n gba fi kaka o ti pari awon na la n se ruburubu la n la laarin ara wa e tun mu bomi melo ni wa Ekiti a khalas ati jan Ondo ati Ekiti papo khalas melo ni wa da tun wa nsara wa lake abi Allah subhanahu wa ta'ala ko ma sa sanu ko do ti wa o ah ojo ti lo koko ta fe mu jade nbe ni pe al masjid ati le ke aye kan gbogi ni lati fi iwo omo lu abi si wa lara ti a ba le lo bo ti to ati bo se ye pelu awon majemo re wa sallallahu wa sallam ala nabiyyina muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi وسلم تسليما سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته